nagode ìnágódé àkóbójú ọjọ́ ṣe rí àkógbìyànjú lọ́tún lósì àkó bó ṣá lè dá nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo ènìyàn wa wọ́n pè mí ní kí lè ní náà èní ní 28 tàbá máa ṣe ṣúkúṣúkú nísìn wọ́n máa fi dàárọ̀ ọ̀la Jagaba máa jáde nísìn a ti pé ọdún kan ní tó máa ti wà ní as a president Nàìjíríà a ti wà lọ́dún kan tí wọ́n máa dàárọ̀ ọ̀la nísìn a pé 1 year tí Jagaba máa ti wà lórí oyè. So ẹ jẹ́ ká tún jọ ṣe awareness kékeré wá ti bá ń tidy ọkọ̀ bíbà àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn lájọ tún ṣe awareness kékeré because gbogbo nǹkan la máa fi ṣe awareness, gbogbo nǹkan pátá ni máa fi báyìí ṣe awareness. So àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn torí pé nílẹ̀ Yorùbá nísìn kò sómi tó wọnú kitchen, omi kànga ni púpọ̀ nù yín lò omi kànga òun lẹ fi fọbọ́, ẹ̀rọ omi gidi lò láti fi fọbọ́. Kò sómi tó wọnú kitchen yàtọ̀ sáwọn tó bá lówó, àwọn tó ń gbé ní VGI, àwọn tó ń gbé ní Banana Island, àwọn nìkan lómi yọ nínú táàpù wọn. ẹlòmíì omi ti yọ nínú táàpù ẹ̀ nísìn á ti fẹ́ tó 30 years. ẹlòmíì ò tẹ̀ ìrántíjọ́ tó mi yọ nínú táàpù ẹ̀. ṣòmọ reason why àwọn olóṣèlú ni àwọn ni wọ́n jẹ́ kí development dé gbogbo ilẹ̀ Yorùbá, àwọn lọ́ fi tí wọ́n kó bá wa. So tó bá wá ń rí àwa báyìí nísìn sórí elé omi gbóná ni elé omi gbóná, sórí elé omi tútù lélẹ̀, méjèèjì ló máa lò ó yẹ nísìn. So àfomi gbóná àtomi tútù sórí 64 years àbí 63 years tá ti ń gbé nínú Nàìjíríà. sórí ọṣẹ tó ń wò yìí ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ lè produce ẹ̀ ká máa tà síta, but ó jẹ́ ká rí ọṣẹ ṣe. sógbà tó bá jẹ́ kẹ́ rí ọṣẹ ṣe kò ń ṣe pé àwọn èèyàn lè ṣọṣẹ, ọṣẹ ló easy láti ṣe. wàá kọ́ po kẹ́míkà papọ̀ adòdìndì, wàá ṣe ní branding, àwa máa ṣe ní púpọ̀, a máa sẹ́ndẹ̀ káàkiri gbogbo àgbáyé. àwọn olóṣèlú criminals yín àwọn ló fi tiwọn kó bá gbogbo wa, àwọn ló fi tiwọn kó bá wa. torí oníwọ̀n jẹ́ kí omi yọ. àwọn agbègbè míì wọ́n ní láti bí 20 something years níná. ẹ bá máa dárúkọ àwọn agbègbè yẹn for 20 something years kí àdúgbò kan wà kó má síná níbẹ̀. ẹ wá ń lo solar, ẹ ń tan àtùpà àbí bẹ́ẹ̀ kọ́. ṣé àdúgbò tó ní iná báwo ló ṣe fẹ́ ní omi tó máa yọ nínú ilé? àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn for 60 years àwa wà lójú kan, a lọ síwájú, a lọ sókè. mo kí gbogbo èèyàn wa fẹ́ ń darapọ̀ mọ́ wa. àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. so eventually àwa wá ń sọ fún yín pé bí bàbá Kítóyè tọ́pìkì tá à ń treat lọ ní wíìkì yìí, Nàìjíríà agony ló jẹ́ fún wa, suffering òun ló jẹ́ fún wa. èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run ṣèdájọ́ fún gbogbo àwọn olóṣèlú yẹn tó yẹ pé nínú ilé tiwọn àwọn rómi gbóná lò táwọn méjì wọn bá fi fọbọ́, àwọn rómi gbóná lò, wọ́n rómi lò nínú toilet. kò ń ṣe pé tíyàn bá yàgbẹ́ tán wàá ṣe máa lọ fi korobá a máa fi da omi sínú toilet. ẹlòmíì ní Nàìjíríà, torí Nàìjíríà tí mo rántí country náà bọ̀ Nàìjíríà wà nínú ẹ̀, torí Nàìjíríà wà nínú country tó yẹ pé ẹ sì lọ ń yàgbẹ́ níta nínú pó, torí ẹ ní basic toilet. ọmọ tó ń pè ní basic toilet WC ló ń pè bẹ́ẹ̀, WC kò sí. kí ló dé tí kò ṣe sí? because wọ́n ní kẹ́ lọ máa yàgbẹ́ níta, inú igbó rẹ̀ ti ń yàgbẹ́. gbogbo Lagos State gan gbogbo toilet wọn ló ti block.
wọ́n ti block gbogbo toilet, wọ́n jẹ́ kí toilet facility kò ṣiṣẹ́. So nísìn omi gbóná lélẹ̀ wà wá ṣe omi tútù, so méjèèjì ló máa lò, wà á fomi gbóná kò yẹ nísìn wà á fi rinse, so wà á tún fomi tútù wà wá kó sórí asẹ́. Normal life tí mo fẹ́ fúnlẹ̀ Yorùbá kò dìgbà tíyàn bá olówó ní kọ̀ọ̀kan ló gbọ́dọ̀ ní kitchen tómi yọ níbẹ̀, mẹ̀kúnnù náà gbọ́dọ̀ ní. Bí palace ọba ilẹ̀ ọba ti bíbà bómi ṣe ń yọ ní kitchen tiwọn náà ló ń yọ ní tèmi náà, omi tó ń yọ níbí òun náà ló ń yọ ní tiwọn, kò sí yàtọ̀, kọ́kọ́ lè ṣe tiwọn special ni. Now lọ́dọ̀ tiwa lọ́hùn olówó nìkan, àwọn musician mo kí Ògúnmọ́lá, àwọn celebrity àwọn nìkan lómi ń yọ nínú kitchen àti toilet wọn, nínú bathroom. Ẹlòmíì korobá lẹ fi ń pọnmi wọlé kẹ́ tó lọ wẹ̀. Ó yá baálé mi omi ti rẹ́dì ẹ wá lọ wẹ̀ inú korobá nínú face my face you. Ṣẹ́nu láìfì yẹn lẹ fi máa gbé. Ìjọ́ ọ̀la máa ṣe gbogbo yẹn dà. Ìdí ta ṣe ń sọ pé ẹja bọ́ kúrò nínú Nàìjíríà, ká tètè kúrò nínú Nàìjíríà, ká lè wá nǹkan míì ṣe, ká lè wá bí àwọn tó máa ṣiṣẹ́ ní omi ní Thames water. Kò ṣọ̀fẹ́ omi tó ń rọ̀ nìyí, wọ́n máa mú bíìlì wá fún mi, kò yẹ nísìn every month lọ́ máa mú bíìlì wá, sáfíìsì ni. But lọ́dọ̀ yín náà wọ́n fún yín lómi, tó bá wá lọ jẹun ní búkà ó wá náà yàgbẹ́ ó ní diarrhea, ó máa ní diarrhea náà because omi tó fi ń process gbogbo oúnjẹ yẹn kò clean. Wọ́n wá àwọn málà tó máa lọ, àwọn káí tó máa lọ máa bá yín pọn mi, wọ́n wá ní wọ́n ń ṣe SDG goal. By now ó jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá pátá ó jẹ́ kó mi máa ṣàn, kò ń ṣe pé àlómi, kò ń ṣe pé àláwọn engineer tó lè fọmi wọnú ilé, but wọ́n refuse. Kò yẹ nísìn sórí gbogbo kíní ti máa ń sọ yẹn n tí o gbọ́dọ̀ máa ronú sí ni pé ṣé tí bọ̀bọ̀ yìí sọ yìí ṣe bóun ló wà nínú kitchen ẹ̀ tó ń fọbọ́ yìí, omi yọ nínú kitchen ẹ̀, kí ló dé tó mi ò yọ nínú kitchen tèmi? Ìbéèrè yẹn ó yẹ kó bi gbogbo àwọn governors ó yẹ kó bi àwọn representative pé Koiki Media ó ń fi kitchen ẹ̀ wọ̀n wá bó ṣe ń fọbọ́ tó ń fọbọ́ nínú kitchen ẹ̀, omi ń yọ torí pé mo pọn mi sẹ́gbẹ̀ẹ́ mo wá ń fomi mo ṣẹ̀ ń da omi, no, omi ń yọ nínú tap, òun lélẹ̀ inú tap ló ti ń yọ. So now kí ló wá dé tí àwọn ìtì dé stage yẹn lẹ́yìn tí bàbá Awólọ́wọ̀ kọ́ cocoa house, lẹ́yìn tá a fowó kòkó a fi ra Nigeria High Commission ní number 9 Northumberland. Kí ló wá dé tí wọ́n ní àwa la kọ́kọ́? Don't come crazy here. What do you want? Kí ló dé tí ó wá di pé látìgbà tí a ti wá kúrò nínú military era a ti bọ́ sínú civilian, kí ló sì wá ń fà á tí àìtí ní omi the basic kí ló dé tó mi ò yọ nínú ilé ẹ? Kí ló dé? Ta ló ṣẹ̀? Ó ṣẹ̀ ní kankan. Nigeria Foundation ti British lé, wọ́n ní kó mi máa yọ lọ́dọ̀ tiwa nílùú òyìnbó, wọ́n ní kó mi máa yọ lọ́dọ̀ tiwọn. Kí ló fà? Nítorí fraudulent amalgamation. Wọ́n ò dẹ̀ fún wa ní independence. Gbogbo ìmọ̀ ni àti gba independent. Kí ló dé tí wọ́n fún yín ní independent lómi nínú ilé? Látijọ́ tó ti ń campaign láti 1999, wọ́n campaign on the same thing lọ́n campaign ní lórí. A máa ṣe iná, a máa ṣomi, a máa ṣe títì, a máa fún yín ní ilé ìwé ẹ̀kọ́, a máa make sure hospital ṣiṣẹ́, healthcare ṣiṣẹ́. All these are lies. Irọ́ ló wà bẹ́ẹ̀. Irọ́ tó bá gbà wọ́n gbọ́ sórí ìwọ tó ṣe ń gbà wọ́n olóṣèlú gbọ́ sórí táwọn náà bá wá sí abroad, gbogbo bó ṣe máa ń rí àwọn ilé wa lélẹ̀, omi yọ nínú ilé yín. Kí ló fà á tí omi ò yọ nínú ilé tiẹ̀? Gbogbo yín lẹ sọ pé ẹ lọ sí technical school, ẹ̀yin ni engineer, master degree, PhD, baba plumber. Kí ló dé tó mi ò yọ nínú ilé? Kí ló fà á? Ìtorí pé wọ́n ò fẹ́ jẹ́ kẹ́ gbádùn proper life. Ṣe máa lọ máa pọn mi nísàlẹ̀. Mo rántí nígbà tí mo wà ní phase 2, kọ́lọ́n bá run fẹ́ kó bá mi fọ̀run kẹ́ alájà. Màá wá ṣẹ̀ lọ gbé korobá
màá lọ pọnmi láti ìsàlẹ̀ màá wá máa rù wá sí second floor. Nígbà kan omi yẹn yọ, nígbà tó yá all of a sudden omi yẹn ò yọ mọ́. Nígbà tí gbogbo ọ̀nà àlímọ̀ṣọ́, gbogbo drainage system, nothing is working. Ṣòro omi tó ń lọ sísàlẹ̀ yìí nísìn, ó níbi tó ń lọ. Ó láwọn tó máa wá service ẹ̀ because kò gbọ́dọ̀ block. Tó bá block, ó máa ní ripple effect dé gbogbo block tó kù. So problem tó bá ti exist nínú ilé kan, wọ́n gbọ́dọ̀ tètè tọ́jú ẹ̀. Mo ní àìsàn ń ṣe Nàìjíríà, àìsàn burúkú ṣe Nàìjíríà, but ìwọ ló fi gbà àìsàn ṣe Nàìjíríà. Ìwọ tó ń gbọ́ mi tó ń sọ pé I'm a Nigerian, I am a Nigerian, we are going to fix Nigeria. Yóò lè fix Nigeria. Nigeria ti ní problem. Àìsàn ń ṣe, àìsàn ó ń ṣe Nigeria. Àìsàn tó ń ṣe yẹn, òun ni foundation ti British lè, fraudulent foundation ni. Foundation tí wọ́n lé ẹ̀ pé kó ṣiṣẹ́. Wọ́n lé ẹ̀ pé kí a máa jẹ́ kó má rí ayé gbé proper basic life. Kó máa wò lórí TV, kó máa wò bá ṣe ń ṣe báyìí. Eléyìí ò ń ṣe recorded. Ìyẹn mo ṣe máa ń carry ní àdán. Eléyìí ò ń ṣe pé mo lọ record fídíò yẹn, mo wá edit ẹ̀. No, life lélẹ̀, life lọ́wọ́ yìí. Aago kitchen yóò ṣiṣẹ́. Ní ìlà sọ fún ìyàwó mi kó fi battery sí. Mo mọ kí ni time nísìn. What's the time? Hello? Ó náà pa aago 5:30 ló fẹ́ lọ lò ní. Ok, òun lélẹ̀ lórí fóònù. Aago 5 ṣẹ̀fẹ̀ lọ lò. Nígbà tí mo ti pè, tí mo ti kọ́ tẹ̀, ó yẹ kí làákàyè ti sọ fún ẹ pé mo busy. Tẹ́ bá ti pè, tí mo ti disconnect ẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé mo busy. Ẹni tí mò ń bá sọ̀rọ̀ ó ti yé lórí program. So at the end of the day, wàá ṣẹ̀ máa lọ ní kíyàwó ẹ kó lọ pọnmi nísàlẹ̀, kó lọ rán málà wá fi ẹ̀mọ́ tó ń fi sínú omi, ẹ̀mọ́ bí tó ti lọ gbómi yẹn wá. Púpọ̀ nínú yín gan omi kànga lẹ ṣe ń lò. Mo rántí nígbà tí mo wà ní hostel ní Taradec ní Abẹ́òkúta, kọ private hostel ni mo lọ. Kò sí omi kan lọ́nà títí náà, omi kànga ni, ọkọ̀ gbọ́ kànga, a ṣe máa ń lọ́rọ̀ omi ní. Àwọn táǹkì kan ló máa, àwọn driver yẹn wọ́n máa gbé kinní yẹn wá, táǹkà. Gbogbo yín ṣàmọ̀, wọ́n máa gbé táǹkà yẹn wá, wọ́n wá já omi yẹn, wọ́n á já sínú táǹkì. Mo ṣàmọ̀ bọ́ ṣe máa ń ṣe níjọ́ náà lọ nígbà táwa ní. Bọ̀ pé o fẹ́ lọ wẹ̀, o fẹ́ yàgbẹ́, nígbà tẹ́mi wà ní school, kò sómi pure water kankan tó clean. Gbogbo omi tá à ń lò, gbogbo yín náà lè confirm, gbogbo yín tẹ́ kàwé ní Nàìjíríà, àṣọ yín tẹ́ kàwé lábúròdò. Gbogbo yín tẹ́ bá kàwé Nàìjíríà, ẹ bá mi kọ sínú comment section. Ọ̀rọ̀ omi là ń sọ nírọ̀lẹ́ omi. Ẹ rántí pé Fẹlá sọ pé holy water kò sí, ó lè bọ́mi ṣọ̀tá. Omi ò ṣe bá ṣọ̀tá. Kò sẹ́ni tó ní lómi. O gbọ́dọ̀ lómi. Tó bá ti jẹun, omi láti wà nínú oúnjẹ tó ń jẹ. Kò sọ́gbọ́n ẹ̀, o gbọ́dọ̀ lómi. Ó wá sọ mi di ọ̀tá gbogbo wa nínú Nàìjíríà. Wọ́n sọ di bàbàrà. Nítorí yẹ kí wọ́n train àwọn èèyàn. Wọ́n train àwọn ọ̀pọ̀lọpọ̀ engineer. Wọ́n wá train ní ẹ wá ń ṣe POS káàkiri. Bẹ́ẹ̀ ni aago 5 ṣẹ̀fẹ̀ lọ́nu ní ṣẹ́gun ni. Ẹ wá ń ṣe POS. Ṣé o mọ̀ tó pè ní POS? Normally ATM ló yẹ kẹ́ ní. About the license, one local government in Ondo State for the past 20 years. One local government kan wà l'Ondo State 20 years kò sí náà. Irú àwọn ọmọ kéékèèké yẹn nísìn tó wà ládùúgbò yẹn tọ̀ rí iná rí. Ìjọ tó bá rí iná wọ́n máa sá kúrò ládùúgbò yẹn because wọ́n máa wò pé kò normal. Ìyẹn la ṣe ń sọ fún yín pé Nàìjíríà kò ń ṣe country but nítorí pé wọ́n ti parọ́ fún yín. Torí pé basic ni o. Basic in tó yẹ kó wà nínú ilé tiẹ̀ náà nìyẹn. Kò ń ṣe tá a ṣe máa sọ fún yín pé ṣé ẹ lómi nínú ilé. Wọ́n mọ̀ wọ́n fìyà jẹ gbogbo wa. Wọ́n mọ̀ wọ́n fìyà jẹ gbogbo wa, àtàrúgbó àtàgbàlagbà. Kíyàn jí kó ṣẹ̀ wọ kitchen kó ṣẹ̀ máa wá omi tó máa pọ́n. Gbogbo ilẹ̀ ní korobá nínú ilé. Gbogbo African countries ní kò ń ṣe Nàìjíríà nìkan. Gbogbo ilẹ̀ ra drum. Mo rántí nígbà táwa náà wà ní phase 2 lọ́dọ̀ tí mo wà lọ́dọ̀ Alájà kí tó travel. Aláwọn drum yẹn, inú drum yẹn, ìyá jẹ́ èèyàn díẹ̀ náà. Pọ̀ púpọ̀ ni. A lọ máa dán mi yẹn. Àwa máa lọ tó bá ṣe ń lọlẹ̀ ẹ máa lọ top ẹ̀ up. Nígbà míì omi á lọ for days.
òun lélẹ̀ omi ni kò ń ṣe pọ́fẹ́ o à ń sanwó fún wọn kò free o má rò pé ibi iṣẹ́ yín rọ́ọ̀nù ẹ̀ báyìí nísìnyí wọ́n máa mú bíìlì wá fún mi tó bá the end of the month but at least n tí mò ń sanwó fún àṣeyọrí ń yọ nínú ẹ̀ à ń rí omi bó ṣe wà níbí ló wà ní gbogbo European countries ló wà ọmọ Latvia 3 million population wọ́n lómi nínú kitchen wọn Ukraine tó ń ja ogun lọ́wọ́lọ́wọ́ tó ń ja ogun ní Ukraine omi yọ nínú kitchen wọn Ukraine nìyẹn o níbi tó ogun wà Nàìjíríà sí nínú ogun o sí nínú ogun o but omi ò yọ nínú ilé sí nínú ogun at least bùtẹ́ máa ń ṣàǹsọ nìyẹn ọlọ́ọ̀dẹ̀ níjà ajá ogun wọn sí nínú ogun àwọn tó wà nínú ogun gan omi yọ lọ́dọ̀ wọn so kí ni tọ̀dọ̀ tí wá ṣe wá rí bẹ́ẹ̀ wọ́n mọ̀ àwọn tó ṣiṣẹ́ ibi yẹn wọ́n mọ̀ because wọ́n mọ̀ pé tí wọn náà bá ti ń gbádùn bí Koikimedia nílẹ̀ Yorùbá ò ní wà to their body olóṣèlú kan jáde ó ní ọkọ woman yẹn kú ó ń pè wọn l'Àbújá òun ṣe send owó sí wọn kó fi lọ ṣòkú bíyàn bá kú nílùú yìí Ọlọ́run jẹ́ kí gbogbo wa dàgbà ká darúgbó gbogbo àwọn ìyá wa àwọn bàbá wa ká dàgbà sí wa lọ́wọ́ bíyàn bá kú nílùú yìí responsibility local government ni wọ́n gbọ́dọ̀ make sure pé wọ́n look after wá fún ẹ láwọn owó kan tó máa fi tọ́jú ẹ shit o country tí bá dẹ̀ sọ pé shit o ní Nàìjíríà ẹ máa bá mi jà tí bá ti ní shit o ní Nàìjíríà ẹ máa bá mi jà ṣé mi ni problem Nàìjíríà ṣé mi ni mo dá problem sílẹ̀ àwọn tó já problem sílẹ̀ àwọn olè ẹ̀rí kankan ṣe fún wọn but àwa lè dímọ́ but Ọlọ́run á ṣe ìdájọ́ fún gbogbo àwọn politicians yẹn ìdájọ́ Ọlọ́run ó súnmọ́ tán ó ń bọ̀ ó máa ṣèdájọ́ fún ìkà tẹ́ ṣe fún gbogbo Nigerians fún ìkà tẹ́ ṣe fún ìran Yorùbá tí bàbá Awólọ́wọ̀ ní future ṣé bàbá Awólọ́wọ̀ gbọ́dọ̀ gbọ́ pé ní 2024 ilẹ̀ Yorùbá ò lómi lọ́wọ́ ní 2024 pé kò sómi nílẹ̀ Yorùbá ṣé bàbá Awólọ́wọ̀ kò ní máa bínú pé pẹ̀lú gbogbo vision tóun ní sílẹ̀ Yorùbá wọ́n wá máa sọ fún pé bàbá kò máa sómi ààrẹ nílò tó dábẹ́ bàbá dẹ̀ wí lọ wíbọ̀ ẹ̀yin tẹ́ ń defend àwọn olóṣèlú ẹ̀yin kan lẹ́pọ̀ jù you keep defending them táwa bá ṣe ń sọ pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀ ẹ máa sọ pé ká shut up èmi kan lè máa sọ ni ẹ máa hélì wọn ó dẹ̀ mọ̀ pé yà ń jẹ́ mo sọ fún yín àwọn tó máa ń múra láàrin Èkó kò ń ṣe gbogbo wọn tẹ bá délé ẹlòmíì tó ń gbé ẹ máa béèrè pé ṣé inú ilé ló ti jáde aṣọ lẹ máa wá wọ̀ àwọn aṣọ boss corner tẹ́ ti lọ rà lọ́wọ́ àwọn ọmọ Ìgbò àwọn bend it and pick it tó bá yá everybody á béèrè ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ìjọba tó bá yá ẹ máa béèrè ẹ̀tọ́ yín ẹ túbọ̀ dákẹ́ ẹ má béèrè ẹ̀tọ́ yín ẹ má béèrè ẹ̀tọ́ yín everybody ló máa suffer sọ fún yín àtẹni tó wà labroad àtẹni tó wà nílé ó kù díẹ̀ ni ó kù díẹ̀ mínísítà bá jáde wọ́n máa pa wá gbogbo irọ́ ní bọ̀dọ̀ pa ilé bọ̀dọ̀ ẹ̀tọ́ yín ẹ gbọ́dọ̀ béèrè ẹ ní right láti béèrè ẹ̀tọ́ lábẹ́ òfin Nàìjíríà ẹ ní right láti béèrè ẹ̀tọ́ yín ọ̀sẹ́ni kankan tó máa intimidate anybody Nàìjíríà kò lè sí bàbá ńlá ẹni tó lè tún ṣe bó ṣe wà yẹn the best bet is kólúkálukú máa lọ́nù rẹ̀ ìtabára wa ṣe ti tó ẹ fún wa níná ẹ fún wa lómi ẹ fún wa ní security ẹ lè dáàbò bò wá kí wá ní purpose government tó bá dọ̀la nísìn Tinubu agbẹnu ẹ̀ jáde nísìn a máa ka speech tó draft fún wa parọ́ oríṣiríṣi síbẹ̀ ó ní Nigeria is not bleeding ó ní Nigeria ò bleed mọ́ mo rẹ̀ ń bí ẹ̀yin tó kù pé ṣé Nàìjíríà ṣì ń bleed gbogbo yín sọ pé ó ṣì ń bleed ṣé dọ́là lẹ́sìn sọ pé ó wà ní 1,500 ó ń gòkè lọ díẹ̀díẹ̀ ẹ̀sìn ra gas cooking gas tó bá yá iná gilẹ̀ lómi ìmọ̀ máa dá bí kan ṣe ń lọ because ìlú tó provide iṣẹ́ ó lè máa wà mo ṣe ń gbọ́ sísítà mi kí tó bẹ̀rẹ̀ show yìí àṣàtúnṣe àwọn tó ń gé orí olórí ritualist Ogun State ló pọ̀ sí jù nílẹ̀ Yorùbá tó bá sọ pé àwọn tó ń ṣe ritual inú Ogun State àwọn ló pọ̀ sí jù gbogbo àwọn ọmọ ọlọ́mọ ló ti fi ṣẹ́ ṣó tán wọn lólówó ni wọ́n gbígbà tí program tí Yèyé Dára ṣe lánàá tí mò ń gbọ́
everybody owó yìí náà ni nígbà tí system bá ti ṣiṣẹ́ tó create welfare dẹ̀ ni bàbá Awólọ́wọ̀ fi ṣe western region welfare pé kí a má jẹ mẹ̀kúnnù kí mẹ̀kúnnù má suffer welfare system lẹ́ni nísìn wọ́n yọ welfare kúrò everybody struggle ẹ wá máa rí àwọn tó wà labroad mo sọ fún yín pé kò sí nǹkan kan tó special labroad ilẹ̀ Yorùbá náà gbọ́dọ̀ dàbí abroad ni kò sí nǹkan kan tó special nílẹ̀ if Yorubaland is also secured o ní máa rí àwọn tó wà labroad as a threat to you kí ló wà labroad kò sí nǹkan kan tó wà labroad but nítorí pé poverty tó wà nínú Nàìjíríà ẹni tó máa fún ẹ £20 á sọ̀rọ̀ sí ẹ ẹni tó máa fún ẹ ní $100 àrùn ẹ iṣẹ́ tó jẹ́ pé wàá máa béèrè pé tó bá wá sílé a máa rán àgbàlagbà níṣẹ́ torí pé ìtẹ́fẹ́ gbà lọ́wọ́ wọn kò jẹ́ kó rí bẹ́ẹ̀ ó jẹ́ kí gbogbo a máa compliment ara wa ní ẹ káàbọ̀ ṣé kí àwọn kan dẹ̀ ṣe tó máa ń support ara wọn but nígbà tí poverty ti pọ̀ èèyàn mélòó àwọn kan wà tẹ́ bá lọ́lé àwọn lọ́ máa look after but àwọn kan wà ẹ lè look after wa o tí bá wá Nàìjíríà nísìn àwọn ibì kan wà èmi ni mo gbọ́dọ̀ look after wọn gbogbo àná la ní situation room bẹ́ẹ̀ yẹn because àwọn tó fẹ́ sọ́pọ́n máa look after wọn ò ní wọ́n ti sọ wọ́n di kọ́mánì is a deliberate act and until everybody wakes up a sọ pé enough is enough torí ti clean ẹ̀ nísìn gbogbo ẹ̀ ti ṣe ó ti ṣe mọ́dánná gbogbo ẹ̀ ti ṣe kíni ó ti dúró bẹ́mbẹ́m and this is what we are saying that we can't continue to be living like this a lè gbé báyìí kò favour anybody let us go our separate ways ìyẹn ló ń dìjà no we want Nigeria Nigeria will make any impact for anybody ìníṣẹ́ kankan tó ń jẹ́ anybody you want Nigeria that you are suffering you want Nigeria ó fẹ́ Nàìjíríà tó ti ń sọ́fà àbí bẹ́ẹ̀ kọ́ ó fẹ́ Nàìjíríà tó ti ń sọ́fà tó ń jẹ́ kó máa sọ́fà ẹ mọ̀ sàn yàrá ẹ mọ̀ sàn ọsàn pọ̀ káàkiri nílẹ̀ Yorùbá ọsàn orange ọsàn yìí nísìn ó yẹ ká convert ẹ má bínú mọ̀ ká comment látẹ̀kan Mr. Koiki, how do we pay for Ewa Ọ̀rànmíyàn? I know where and how to pay. It is an account here in London. No, ẹ lọ sórí tó bá yẹ pé London lẹ́wà sá Mr. Johnson Taiwo Gbèrò ẹ lọ sí ysdm.org wmeta.ysdm.org ẹ wá click lórí donation tẹ bá ti click lórí donation ẹ rí subscription ẹ dẹ̀ register ẹ make payment yẹn £10 ó máa issue receipt fún yín ẹ̀yin tẹ́ wà Nàìjíríà naira account or issue síta kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ fún yín ní private or individual account not even myself kò sẹ́ni kankan. Yeah, you're hungry. What do you want to eat? Tea. Eh? Tea. You want tea? You want me to make tea for you? Okay. So àbọ̀rọ̀ wọ̀nyí nísìn so bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn Mr. Gbèrò tẹ́ bá gẹ́tẹ̀ ẹ send message sí mi but that is exactly bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn so kíyàn wà nílé kí basic things basic kò ń ṣe gbogbo èèyàn náà lówó ní àbúrọ́dì à ń kọrọ ń jẹ ọlá Ọlọ́run là ń jẹ èyí náà máa sọ pé ìjọ ọlá Ọlọ́run náà ìjọ ọlá Ọlọ́run wọ́n ti ṣìkà fún wa kò sẹ́ni kankan tó ń jọ ọlá Ọlọ́run ní Nàìjíríà ìkà ọmọ náà fẹ́ tí ní sí ẹ̀kọ́ rọra ṣe kí ni wà á plug omi ò ní láti ṣe lọ́ máa tán torélè mo ṣẹ̀ra wọlé láìpẹ́ méjì báyìí nísìn mọ́ méjì £2 yẹn ó dà pé 1008 lówó so that's about 1008 méjì ṣe 3006 kan nìyẹn òun lélẹ̀ sórí importation ilé tabako wá sí Nàìjíríà kò favour Nàìjíríà ibi báyìí nísìnyí ọmọdé tó ti ṣe lé jẹ́ n try láti wo tó ti ṣe 3-in-1 coffee ni bó ṣe rí lélẹ̀ mẹ́wàá ló wà nínú ẹ̀ sórí òun lélẹ̀ coffee
Irish ambassador to Palestine mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò mo kí grandma sórí àwa ló yẹ ká máa produce ele àwa ní coffee àti Ghana we are meant to be producing it and then export èmi á wá máa rà á pẹ̀lú pounds wá send owó yẹn sí náírà àwa jẹ́ nǹkan pè ní export yín export revenue ìyẹn ló máa wá jẹ́ kí a ní foreign reserve in a bulk tá a bá ń ṣe production ilé ní gbogbo ilẹ̀ Yorùbá nìkan mo ń try láti wo ibi tó ti ṣe léè ní o try láti wò Arabic lọkọ sí gbogbo tó pọ̀ jù lára ẹ̀ mo dẹ̀ mọ̀ pé àwọn Turkey because inú Turkey shop ni mo ti rà gbogbo nǹkan ló máa ń kó wá láti ìlú wọn ṣó mọ̀ pé Turkey wọ́n máa ń import omi wá látọ̀dọ̀ wọn wá sí bíbá bọ̀ yẹn bá ọmọ òjò àṣe ohun tó béèrè fún náà mo kí gbogbo alẹ́ nǹkan sí o àkó gbogbo ọjọ́ ṣe rí obìnrin rẹ̀ wà pẹ̀lú ìfiwásílẹ̀ alẹ́ níṣẹ́ lásán gbogbo àwọn tí wọ́n ní kí wọn Yorùbá kó má bọ́ nínú ìdààmú tó wà Ọlọ́run á ṣèdájọ́ fún yín àfi tó bá jẹ́ pé ìyà ò jẹ àwọn èèyàn wa a kò wá ń parọ́ lórí social media la fi ń communicate àfi tó bá jẹ́ pé ìyà kò jẹ àwọn èèyàn wa nìkan bó tó bá jẹ́ pé ìyà ń jẹ àwọn èèyàn wa tí wọ́n rómi lò nínú ilé wọn tí wọ́n róúnjẹ jẹ gbogbo yín ẹ máa pay the price. Okay. I'm not coming there because I'm live. Àfi tó bá jẹ́ pé irọ́ là ń pa pé ìyà ò jẹ àwọn èèyàn wa. Tó bá jẹ́ pé ìyà ń jẹ àwọn èèyàn wa tó ń suffer kò ń ṣe sufferness kékeré. Then gbogbo ètò sọ pé irọ́ là ń pa Ọlọ́run á ṣèdájọ́ fún yín. Á ṣèdájọ́ yín. Á ṣèdájọ́ fún yín because our people are suffering. Àwọn ọmọ náà ń béèrè oúnjẹ nínú ilé tí mo máa sáré fún wọn nísìnyí tó máa jẹ kí àwọn ọmọ Yorùbá náà wọ́n máa sọ pé ebi ń pa wọn kó má ro oúnjẹ jẹ mo kíyà tó bí mi lọ́mọ ẹ̀kọ́ rẹ̀ mà àwa ta láwọn ọmọ nílé ọmọ gbọ́dọ̀ máa sọ pé ebi ń pa kí bàbá ẹ̀ má lè náwó síta pé oúnjẹ ni tó máa jẹ so tó bá jẹ́ pé ìyà ò jẹ àwọn èèyàn wa nílé thank you so much ẹ̀yin tẹ́ wà lórí ètò Peter Pan mo kí ẹ brother mi ní gbogbo Àlímọ̀ṣọ́ local government àfi tó bá yẹ pé ìyà ò jẹ àwọn èèyàn wa mo kí bàbá mi Kúnlé Ṣítà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa Mr. Dave Dayo Ọpẹ́yẹmí mo kí yín thank you so much everyone àfi tó bá jẹ́ pé ìyà ò jẹ àwọn èèyàn wa ìparọ́ ni come here padà sára tó bá jẹ́ pé ìyà ń jẹ àwọn èèyàn wa tó bá jẹ́ pé ìyà ń jẹ àwọn èèyàn wa yeah come here where's princess what do you want one plate ṣé méjèèjì ló fẹ́ ẹyọ kan péré ìrẹsì lásán ló fẹ́ ọ̀dà ọ̀yà ìwọ gba bọ́ọ̀lù ọ̀ì arákùnrin gba bọ́ kó fa bọ́ kó fi sínú abọ́ má dá sára o tó bá jẹ́ pé yà ń jẹ àwọn èèyàn wa lóòótọ́ la fi ń kígbe síta tó bá jẹ́ pé àwọn olóṣèlú ń disrespect àwọn ọba wa la ṣe ń kígbe síta tẹ́yìn kan náà sọ pé intan kígbe síta fún yẹn kò ní mínì pé torí ara tiwa nìkan ṣé tara tèmi nìkan ni mò ń rò ní àbí ti gbogbo àwọn Yorùbá tí wọ́n ti fi ìyà jẹ ṣé tó bá jẹ́ tara tèmi nìkan ṣèbí àwọn ọmọ tèmi ló fi jẹun nínú ilé nísìn ṣé I will care I won't bother ṣèbí káwọn ọmọ tèmi máa gbádùn tó lọ sí school kí wọ́n ní good health care kí gbogbo nǹkan dán mọ́rán fún wọn ṣèbí àdúrà tá à ń gbà fún àwọn tó wà nílé náà nìyẹn ẹ wá ń jáde torí oṣù méjì jáde nísìn tissue paper a lè produce tissue paper ilé kitchen roll ilé kò ń ṣe tissue kitchen roll àwọn máa ń wà ní kitchen wàá rọra já báyìí wàá wá fi sínú ìta lò tán lélẹ̀ gbogbo kinní bá ṣe ń lò tán ó máa rà míì
àfi tó bá fẹ́ máa fi newspaper máa fi nòdí àfi tó fẹ́ máa fi newspaper àwa gbé sínú inú kóló ẹ̀ bó ṣe wà lélẹ̀ so bó ṣe wà báyìí mo kí ẹ láàrin lámì náà ìyá mi sísítà mi àbíbá àwọn ọmọ nǹkan bẹ́ẹ̀ àti balẹ̀ yín tẹ́ ń gbúrò gbogbo lé ọlọ́run máa gbúrò gbogbo wa ní gbogbo ibi tí gbogbo wa wà tá a ti ń ṣe ọ́zù ẹni tó wà ní London kò yàtọ̀ sẹ́ni tó wà ní other countries around the world ìyàtọ̀ kan ní pé ìlú yẹn yàtọ̀ síra wọn. Hey princess come here. ṣé o ti tó àbíkè fìdí ẹ̀ sí. That is what. Jẹ́ fi kìlò expect ẹ̀ lọ́ máa gbóná náà ló fi mílíkì díẹ̀ sí tó ṣe. Kí àwọn ọmọ kéékèèké wà nínú ilé kọ́ máa pariwo ebi ń pa wá kí dádì sá lọ kí dádì àmì báwo lọmọ kékeré ṣe máa pariwo ebi ń pa wá kí dádì wá sá kúrò nínú ilé ebi ń pa wá dádì wá sá kúrò nínú ilé nítorí pé mọ́mì ń béèrè oúnjẹ lọ́wọ́ dádì ẹ̀ fowó ọbẹ̀ sílẹ̀ mo kí Prince Adébáyọ̀ Ṣítù òun lélẹ́yìí kitchen òun ní kò ń ṣe pé ó yín sí àwa náà máa lọ́ọ́ rà á nítorí kitchen tower gbogbo tó yẹ ká máa ṣe ká máa produce coffee àwa la ní coffee kòkó ṣèbí kòkó ló ń pè ní coffee ṣèbówó kòkó ni wọ́n fi ṣe lọ́ fi ra Nigerian High Commission we bought it with the cocoa money kòkó òun lélẹ̀ coffee kòkó tó bá ti grow tẹ́ka ẹ wá kó lọ sínú production room ẹ wá ṣe gbogbo ìjàgà ẹ ṣáà mọ bá ṣe máa ṣe àwa di nǹkan pèsè orí bó ṣe ń dún kọfì ni méjì yìí nísìn Nàìjíríà ló yẹ ká ti máa kó wá méjì tó ń rí nísìn pọ́n méjì ló cost mi £1 kẹrẹ is 1,800 and something pounds as at today. So why are we backwards? Ṣé fi mílíkì díẹ̀ sí? Let me put fresh food to this. Be careful, my cassava. Kí ló dé tó ń dúró sórí aṣọ? Dìde lórí aṣọ yẹn. Kò fa aṣọ yẹn. Kò dìde lórí aṣọ yẹn. Kò gbọ́ ni dìde lórí aṣọ yẹn. Everybody wan suffer. Ọmọdé suffer. Àgbàlagbà suffer. For the negligence of some. Kò dé ṣe pé kò sówó ní Nàìjíríà. There is a lot of resources that gives us money. Níbo ni gbogbo owó yẹn wà? Babangida jí owó, Ọbásanjọ́ jí owó, Jonathan jí owó, Tinubu jí owó, gbogbo wọn lọ jí owó wọ̀rì sọ páwọn jí owó. Kọ́ jáde kọ́ wá fi ògùn búra páwọn jí owó. Páwọn fi bá àwọn ọ̀rẹ́ wọn. Ẹni kọ́ jáde kí gbogbo wọn wá fi ògùn búra kọ́ wá fi ògùn kọ́ fi búra pé àwọn favour àwọn cronies wọn against the masses tó yẹ kó gbádùn the masses is now suffering masses wan suffer àwọn suffer lọ́tún lọ́sì wa náà ń pe Jésù nìkan Jésù tá à ń pè yẹn ó máa ṣèdájọ́ fún gbogbo wọn torí pé ààrẹ máa pè é àwọn kan ní ẹ̀bà tí ń gbàdúrà látijọ́ it's coming to an end. Nigeria is coming to an end. There's no doubt about it because gbogbo tá à ń ṣe fún yín nísìn tá à ń ṣe yín some 15 years ago it was not possible. Wàá kọ́ máa gbọ́ pé àwọn èèyàn wà London kúkú mọ bí London ṣe rí nísìn tó bá lọ sórí page Koikimedia kódà wàá rí London ju bí wọ́n gan ṣe mọ London lọ London tó rí tẹ́lẹ̀ tó bá wà lórí Koikimedia nísìn á máa dàbí ìpinnu London ló wà. London tí gbogbo tó ń jẹ́ ká máa fresh náà lélẹ̀ bó bá wà lórí Koikimedia nísìn àwọn ará gbómi sẹ́gbẹ̀ẹ́ gbogbo kìíní náà tó bá wà affordable nílé ni kò jẹ́ kẹ́ lè máa struggle most of the apple wọ́n ní bẹ́ẹ̀ ni lọ́ọ́ ti máa lọ́n kó wá apple tá à ń jẹ mo dẹ̀ máa ń like ọ̀gẹ̀dẹ̀ ti Nàìjíríà yẹn ó yàtọ̀ sọ́gẹ̀dẹ̀ ti wà níbí báyìí ọ̀gẹ̀dẹ̀ ti ilé yẹn ó máa ń kúkú kéékèèké báyìí ni our green ó máa ń dùn gan
because original ni ìta ń jẹ ní bíbáyìí mo kí Akeem Ayọ̀délé brother mi wọ́n ti dá gbogbo ẹ̀ pọ̀ mo kí Princess Bakari just reason mo kí ẹ kúrọ̀lẹ́ akúṣẹ́ ni gbogbo ẹ̀ tẹ̀lé ń lọ sí night duty akúpalẹ̀mọ́ àbí tẹ̀lé wà lẹ́nu iṣẹ́ Ọlọ́run wà pẹ̀lú yín adó tí wà kò ní fi wá sílẹ̀ Ọlọ́run àfìyà jẹ gbogbo àwọn tó ń fìyà jẹ wá Ọlọ́run àfìyà jẹ yín ẹ̀jẹ̀ ń fìyà jẹ àwọn èèyàn wa Ọlọ́run àfìyà jẹ yín torí ẹ̀ mọ̀ ni olóko má lè lọ sóko kó gbin ọ̀gẹ̀dẹ̀ ní òun ni ọ̀gẹ̀dẹ̀ dòdò ọ̀gẹ̀dẹ̀ dòdò ọ̀gẹ̀dẹ̀ dòdò kò ń ṣe Nàìjíríà lọ tí import ẹ̀ Nàìjíríà dẹ̀ súnmọ́ ju gbogbo olùtọ́ tí ń kó wá lọ Nigeria is much closer in terms of the where I put just reason náà kò lè tẹ́lẹ̀ máa ń sọ pé 6,000 miles ó wá nínú kò tó bẹ́ẹ̀ is 3,000 from here to Nigeria is 3,000 direct flight is 6 hours kúrọ̀lẹ́ jàre good morning kẹ̀ lágo mélòó Akeem Ayọ̀délé lórí àpé iṣẹ́ tèmi gbọ́ mi o eléyìí tó ṣe ń kí mi láàárọ̀ àbó ti wà ní China ni lórí wá ti wà ní China ilẹ̀ ti mọ́ ní China bẹ́ẹ̀ ni mo like ọ̀gẹ̀dẹ̀ jíjẹ Nàìjíríà ó máa ń dùn lẹ́nu ju ti London àti tẹ́gbó tá ń jẹ lọ kéékèèké ní báyìí wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ní àbí kíní kan lọ́pẹ́ ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ẹ̀kọ́ lẹ̀ girama àwọn oníyìn sálàfíà lẹ́wà mà àwọn grandchildren kan bẹ́ẹ̀ àwọn olóṣèlú wá sọ gbogbo adé everybody lórí social media ẹ fún wa lówó fún wa 2,000 ẹ create iṣẹ́ fáwọn èèyàn ẹ rí páwọn èèyàn wọn ní need láti máa gbowó lọ́wọ́ gbogbo wa ẹ fún wọn níná 24 hours ẹ jẹ́ káwọn èèyàn rí iná lò ẹ jẹ́ káwọn èèyàn rí iná lò for years àwọn èèyàn rí iná lò ọ̀sán yìí nísìnyí kò ṣe Nàìjíríà lọ́dún kó wá gba àwọn ọ̀nà ìlú South America lọ́nà láti máa ń kó wá UK gan kò sí nǹkan kan tó ń gbìmọ̀ gbogbo àwọn import wọlé ni Ọlọ́run kó ṣàánú àfihàn àwọn irú ilé nísìn poultry business another good business ni ilé ìtẹ̀tìrí nísìn British egg ni wọ́n máa ń wà proud sórí bó ṣe gbé flag wọn lé lórí they are always proud káwọn náà tá a bá ti dá dúró ìwọ náà tó bá ń ṣẹyìn tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń gbà lọ́wọ́ ẹ̀ àgbé Yorùbá flag lé lórí àwa sọ ilé iṣẹ́ tó ń produce ẹ̀ eléyìí nísìn kíní kan woodcut ló ń produce ẹ̀ 15 dẹ̀ ló wà nú ẹ̀ free range British free range birds are free to roam outdoor for a minimum of 8 daylight hours sleeping in a spacious and encircled barns at night. Ṣé ibi tó ti níná ejò ló jẹ gbogbo ẹyin ejò yẹn ejò ló máa jẹ tán. nǹkan o gbọ́dọ̀ níná tó bá ń ṣe poultry 24 hours light o gbọ́dọ̀ níná kò sí bó ṣe fẹ́ ṣe poultry tó ní níná ejò ló máa jẹ gbogbo ẹ̀ tán. So you must have constant 24 hours electricity. How are you beyond? Only I am new. How is my day? My day is fine. Mo rò pé kò ṣe àwọn tó máa ń disturb wa tó máa gbé ẹsẹ̀ gbẹ ni. So mo bẹ̀ yín ẹ̀yin tẹ́ wà ń lé ẹ support bàbá Akíntóyè ẹ jẹ́ ká wà lójú kan ká lè bọ́ kúrò ní wàhálà táwa náà. Wàhálà Nàìjíríà làwa náà. Ọ̀sán yìí dùn dáadáa. Èmi máa ń jẹ gbogbo òpó ẹ̀ ní ọ ìparí ẹ̀tàn ẹ̀yìn kan náà ló kù.
mẹ́rin mo rà níjọ́ òní lọ́dọ̀ àwọn lédù àjọ òbújẹnu lé mi àwọn ará lé mi náà láìkọ̀sán àwọn politicians are very wicked ní pé mẹ́tò ìwá sílẹ̀ o kọ̀sì tó la gbó wíná ok a sì níbi 1 hour kọ̀sì mi náà ní prayer kan tá máa ń ṣe tá ń bẹ Ọlọ́run lórí ọ̀rọ̀ Yorùbá nation láti bí ọdún mẹ́ta a pọ̀ lórí ẹ̀ every Tuesday ẹ̀yin náà máa gbàdúrà every Tuesday àwọn tájọ́ ń ṣe prayer yẹn àwọn bíi méjì mẹ́ta máa wò mí báyìí tó bá ti di aago 6 nísìn a máa lọ ṣe prayer gbogbo ẹ̀ la máa fi ṣe a máa bẹ Ọlọ́run a máa sọ̀rọ̀ a máa create awareness gbogbo ẹ̀ la máa lò so ẹ̀yin náà máa bẹ Ọlọ́run gbogbo ẹ̀ òun la máa lò so wọ́n ní ọ̀nà kan wọ́jà so we keep praying to our gods of the land to take us out from the bondage and the shackles so ẹ jẹ́ kí n gbé dọ́kúmẹ́ǹtì wọn kápá díẹ̀ náà ká tó kúrò. So a kò máa ka díẹ̀ nínú ẹ̀ látara ìgbélé wa ìgbé laptop ẹ̀ sókè so then program tá a ṣe láàárọ̀ yìí I was very happy there was a guy from Scotland ṣé gbogbo yìí ti gbọ́ program tí mo ṣe ní ìdájí bọ̀bọ̀mọ Scottish kan join wa lórí live show yẹn it was fantastic it was good to get the view of the Scottish people as well. Very, very fantastic program. I'm going to charge a laptop for me. So you can ètò tá ń bá lọ from what Baba Akintoye task tó gbélé mi lọ́wọ́ nìyẹn àti gbogbo àwọn media anyway so lórí platform tiwa that is the only thing ma switch on mixella nísìnyí tẹ máa ń gbọ́ wa lórí mixella so ẹ fún mi ní so then I think one of my platform might go live as well. So that's it. So now, let's can say very good evening. UK election is around the corner. The UK election is just around the corner. It's around the corner. But be by me. So I'll leave my face by. Yeah, I make it sense. So money back here too much. So yeah, can be buy do that. So yeah, can be buy. It's my favorite car. Ali ma actually ma reface me. Wọ́n ní ojú lọ́rọ̀ wà. Ní táwọn Yorùbá máa ń sọ nìyẹn. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe krọ́lẹ̀. Gbogbo bí tí ẹ ti ń gbọ́ mi ní ilé àti ní ẹ̀yin tẹ́ wà ní diaspora. Àrẹ̀kúṣẹ́ ni mo kí gbogbo àwọn doctors wa àwọn nurses àwọn healthcare workers àwọn private sector gbogbo àwọn tó ń tajà ní gbogbo United Kingdom gbogbo àwọn barbers àwọn tailor gbogbo olúkálùkù wa tó ń hustle káàkiri nílẹ̀ Yorùbá just give it to me you okay mo kí wa lẹ́ẹ̀kan sí pé so jẹ́ ká go live lórí Koiki Odùduwà then I'll lè ka at least I still have about 40 minutes Koikimedia live broadcast in 28 ìjọ Friday ní báyìí mi kẹlẹ́ máa bá mi tọ́jú owó báyìí mi dádì wa kan ti fún mi lówó báyìí wa ní Koiki mo gbọ́dọ̀ fà lówó báyìí o
ẹni tó bá wá lówó tó fẹ́ fún wa ẹ fàdúrà ràn wá lọ́wọ́ owó la fẹ́ gbà tàdúrà fún báyìí wa. So let me start this now. Ká wá lọ ka ntí bàbá Akíntóyè ká tó fi ṣe mo kí grandma Elizabeth. How is UK? Well, mo ti jáde ní nǹkan mo ṣe wọlé kò tí pẹ́. The weather is a bit yesterday was a bit warm. Ìrọ̀lẹ́ come see come sir. But UK is doing very well. We are preparing for the election. Gbogbo ẹni tó fẹ́ wọ UK tó fẹ́ travel Ọlọ́run bẹ̀ Elédùmarè á jẹ́ kí ẹ rí ọ̀nà tẹ́ máa fi lọ. Don't let anybody ever tell you not to leave Nigeria if you have the opportunity to. Ẹ má kẹ́ anybody labroad kọ́ discourage yín pé abroad ò dáa. Ẹ sọ fún wọn pé kó padà wá sílé. Ẹni tó bá ti ní abroad ò dáa ẹnikẹ́ni náà padà wá sí Nigeria kẹjọ máa gbé nínú bẹ̀. Gbogbo àwọn tó lọ campaign fún Tinubu ní Chatham House gbogbo wọn sì wà ní UK wọ̀ kúrò ní London. Gbogbo wọn pátá gbogbo àwọn tó lọ campaign f'Atiku. So it is called the good news. That is what we have been discussing for some time now. Why am I getting this? Okay. So it is the good news and the path to prosperity in Orílẹ̀-èdè Yorùbá by Professor Adebanji Akintoye. Let me just again give us a bit of the introduction in case, I'm sure most of you have been watching. Just give it to me. Okay. If you have been following the platform, Nima Mustafa, good evening. And if you're watching me from the northern part of Nigeria, you're welcome to the program. It's a self-determination. And this is a platform that discuss, okay, again, start to mix LR. So that at least anytime Walori trade, you can join the MixLR in case you want to. Oh, no, no. So introduction. So the MixLR is also live in just 1 minute. So if you want to go and listen to me from the MixLR, it is live now. You can go there and follow from there. Why do we want our exit out of Nigeria? What has Nigeria done to us that we have refused to accept it as a country? What are the reasons why we don't want to be part of Nigeria anymore? These are all the discussion. I bet Tinubu Koba release the Okwadogon to the family for a proper burial. Talk about the investigation. Efun aloku yen pada. Kali lo shin oku yen. Adogon shi niya, o niyawo, o lawon omo. So we pray that President Bola Tinubu will give the order for the release of the bodies, because almost of Adogon ati Afa. So once again, we are going to continue from. So we are live on the MixLR. MixLR we are on. But I couldn't turn it on. But it's live now. You can join it, and Mokibuwalen can see wherever you are. So let's go straight into it. Let's dive into it because we have just about 40 minutes or there about 50. I'm just going to read the introduction quickly, then we go straight to the topic. In the following pages, I, here Professor Banji Akitoye, Moki Leko, Ekrole, Yami Omodaramola Mofiteledu Mariki, Grandma Joke Bodori, Shalafia Lewa, Grandma Mokiwube Yati Etishewala, Tiwa, some pension for him, and daddy Etishewala, Allah she into my fi mu awon oloselu to some pension yin. In the following, I try to present a glorious picture of our soon-to-come country, our Orílẹ̀-èdè Yoruba. I try to describe the dreams that are impelling millions of Yoruba men and women in all countries of the world to engage seriously in the Yoruba self-determination struggle, to come together. Grammar kájọ fọwọ́ kájọ gbé kò ń ṣe kélé náà ń ṣe tiẹ̀ lọ́tọ̀ eléyìí ṣe tiẹ̀ lọ́tọ̀. It creates the vision. We are better to have
a one formidable block ilé wa global directorate àwọn kan wọn náà wọn òmìnira àwọn yẹn àmọ́bi tó já sí let's stay together mo kẹ́ Ifánimọ́lẹ̀ ayé àbọ̀rọ̀ àbọ̀yé o mo kẹ́ ẹ̀yin Christians and Muslims bí máa sọ ìjẹ̀sìn kan lè ní gbé dání o ẹni tó bá fẹ́ jàjẹ̀sìn you can go and do that in another platform. So that we come together in a countless self-determination organizations and clubs to keep awake for many hours and night after night, putting ideas into bá idea ọ̀nà tó lè fi jẹ́ kí Yorùbá nation kó ní lọ síwájú, create it, make it happen. Kò ń ṣe pé kò ṣe dúró pé kódà bó jẹ́ èèyàn kan ló bá ń convince pé ṣé Nàìjíríà ń ṣiṣẹ́ tó ń ṣàlàyé fún wọn tó ń fún wọn ní gbogbo àwọn àgbájọwọ́ la fi ń sọ̀yà ẹ ṣé gan ni ṣẹ́rí àwọn àgbàlagbà wọ́n mọ bó ṣe máa bá mi ṣàlàyé ẹ̀ tó máa yé mi ẹ ṣé gan ni àgbájọwọ́ òun la fi ń sọ̀yà kó lè bá dé ibi tá à ń lọ so Baba Akintoye ni with God Almighty made us Yoruba people a great people of talent and intellect and skills máa wo ẹni tó wà lábroad pé ìṣòro wà lábroad ó ní knowledge jù ẹ lọ no you won't be ṣẹ̀rẹ́ ẹni tẹ́ jẹ́ òṣìṣẹ́ ọwọ́ nílé ẹ wà far better ju àwọn táwa lábroad lọ Nàìjíríà ni kò kàn fún yín ní that privilege to transform it to something that will make your life better Nàìjíríà ló blọ́ọ̀kì ọ̀nà yẹn ṣorí ìwọ tó tẹ̀ ṣe mechanic owó burúkú ló ń gbà lábroad tó bá tó aráyè wo àwọn bí Arab country yẹn wọn fáwọn náà mọ́tò dẹ̀mdẹ̀m tó ń bá wọn fix mọ́tò tó ń bá wọn tún ṣe ó máa kọ́lé sí Nàìjíríà bí wèrè ni wọ́n máa kọ́lé rẹpẹtẹ ó kọ́ ẹ pé kò ní sí toilet kò ní sí omi kò ní sí gbogbo jágbajàgba yẹn I'm just joking so kájọ àgbájọwọ́ òun la fi ń sọ̀yà let's come together and remain focused. Yes, I mean there's so many problems in Nigeria. Oh yes, those problems are not going anywhere. But lórí ọ̀rọ̀ Yorùbá nation, let's gbọ́n kankan mọ́ gbogbo yẹn rọ ni. Everyday Yoruba activists, Yoruba self-determination campaigners, they are out there educating us, giving us the facts and the figures and the reasons from the Yoruba world media, independent media, name them. I am not talking about other bloggers. Every day we are talking about it. And I do pé I need a platform by Talifi Mastoro, Tiko Niwa restricted. Though, what is shadow ban Irawa Nisin? The Facebook is scared of my platform. 500,000 followers. What Jackie message me could travel. What restricted pa? One pè ní shadow ban. Kò dẹ̀ ṣe mi nìkan ló ń ṣe bẹ́ẹ̀ fún. Wọ́n ṣe fáwọn òyìnbó, wọ́n ṣe fáwọn Arabs. Ẹni tó bá gbó títọ́ dání into mama face nìyẹn because global world là ń bá jà kò ń ṣe Nàìjíríà nìkan. So God Almighty made us Yoruba people a great people of talent, intellect, and skills. And large numbers of us now are pouring out our gift into the ideas that will make our country one of the greatest, most famous countries in the history of the world. And we make us Yoruba people a loving, laughing, humiliated family of happy and contented men and women and children. A lot of the intellectual and other efforts by our people comes to me as a father of our self-determination struggle. Altogether, they make me humble, happy, and proud, employing my own speciality and insight. It is a non-violent, but we are continue to stress it out to our people. Reasons. Ẹlòmíì were convinced enough láti mọ ìdí tá a ṣe fẹ́ kúrò. Mo fẹ́ yin ìwọ̀n ilé nǹkan. Ó ní poultry business ní Nàìjíríà. Kí ló dé tí kò function? Ó ní fishing business. Kí ló dé tí kò function? Ó ní farm business. Kí ló dé tí kò function? The reason is because the system was created to fail. It was a foundation laid by the British. The same British tí wọ́n fẹ́ jẹ́ káwọn farmers tí wọ́n ṣoríire. Wọ́n lay foundation tó wà fraudulent láti join àwa àtàwọn ẹ̀yà tó kù níbi tán fi ń pè ní 1914. But lọ́dọ̀ tí wọ́n nísìn orúkọ farmer yẹn lélẹ̀. Farmer yìí gbọ́dọ̀ máa make owó. Ó gbọ́dọ̀ wà ní environment tí wọ́n máa protect against anything that will not allow the business to function. Because a gbọ́dọ̀ jẹyin. Kò dẹ̀ ń ṣẹyin kan ló wà nílé. Pálí ẹyin kan ló tún wà níbí báyìí.
So this farmer is making money. Why then, ni farmer ti ni mi, ni Nigeria, ni le Yoruba, ni Southwest, why are you not making money? Kilodeti will provide, because a poultry business, you need a 24 hours electricity. You need the basic things to run it. Kilodeti could function is because the foundation was faulty. So a lot of the intellectual and other efforts by our people come to me as the father of our self-determination struggle. Altogether, they make me humble, happy, and proud. Employing my own speciality and insight, I hereby put forth point by point main items of what I perceive to be our nation purpose, determination, and expectation. So in time, only in time, mama Lord, the mama Lonino. Táwọn kan bá ń bá yín ágé pé kò lè ṣiṣẹ́ wàá sọ pé òkè bí a kò lọ gbọ́ pọ́ìntì yìí ẹ má bínú yín yẹn wa. Yẹlọ ó wà lókè ń ṣe lẹ́sìn mo hàn kitchen kí ló ṣẹlẹ̀ mo lo program. All right, mo ń bọ̀. All right. ẹ má bínú yín yẹn wa ẹ jẹ́ kí n sáré no. Ẹ má bínú mọ̀mọ́ bẹ́ẹ̀ tàwa lórí Facebook ẹ̀ ṣe máa gbọ́ mi so ẹ kò fún mi ní few minutes kí n fi sáré I'm gonna be playing something ẹ̀yin tàwa ní the other platform ẹ lè má gbọ́ so but ẹ̀yin tó kù máa gbọ́. President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, in 4 years, he can turn things around. But there are certain critical things he would need to do. The first thing is to say, what's the Constitution? If, for instance, me and my wife Lillian don't agree in our marriage of 45 years, then we can't do anything. So the first thing that President Tinubu would need to do is to ensure that Nigerians all agree to be one country. You recall that Olayomiki asked those two questions. Do we want to be one? It's not by force. If we want to be one, how? We haven't answered those questions. Which is why I told President Akpabio of the Senate that it has taken 23 years to solve the problem of the Constitution. And I urged him, in conjunction with President Tinubu, to resolve the Nigerian constitutional question now by inviting the owners of Nigeria. The owners of Nigeria, mark you, were those who owned Nigeria before Lugard brought his amalgamation in 1914. Call them in. These are the people who own the country, and ask them questions. What do you want to see of the Constitution? Because without a Constitution, we're going nowhere. And no one will doubt the fact that the Constitution bequeathed by the military in 1999 is unsatisfactory. You can't build anything out of a weak foundation. Okay. Now, again, that is, Agbakoba. You can't build anything on a weak foundation. So we have been trying to build something on a weak foundation, and it will collapse. So for a very long time, Nigeria has been trying to build something on the failed foundation that was created. So we move straight to the topic, which is in independent Nigeria, we have suffered serious decline and agony. In the independent Nigeria, independent Tani Atigba, we have got the independent, right? But why are we still suffering serious decline? And why are we also going through agony? So 1 hour is gone already on the Instagram. We'll come back in a minute. So the foundation is faulty, and there's nothing you can do if you do not pull down the foundation. You got to pull down the foundation, something better.
But what Nigerians are saying is that, no, let us keep amending. What are you amending? You cannot amend a fraudulent constitution. You got to pull it down. The 1999 constitution, you got to pull it down. You got to fawale. Because Tinubu needs that constitution to operate with Nigeria. So in the next 3 years, because the first year of Tinubu, before we dive into this discussion for the next half an hour precisely, I gave you the indices according to the cable. Tinubu's 1 year economic indices. The petrol before Tinubu came was 238 naira 11 kobo. Today, you are now buying per liter the same petrol at 701 naira 24 kobo. That is about 194.5% increase. Food inflation, before Tinubu came to power, within the last 1 year, it was 24.82%. Today, the reason why most of you cannot have basic food to eat, láti jẹun, I've shown you banana, ogede dudu, potato lele, iṣu lele, bread lele. These are food that is necessary to have in the house. This is a box of egg. You can see it. And that's about 6, 12, 24. That's about 48 eggs. This is expected in every Yoruba household and every Nigerian's household. If as at the last 1 year, le guarantee pé nínú ilé tiẹ̀ náà, kò lè rà sílé 48 pieces of eggs. And it's not a box alone, because sometimes I know some of you say, Koiki oya ṣe fún akari. I love practicals. Because practically, this is the egg. You can see it. So I have here with me 48 eggs. I have already paid for this. That means we would expect the farmer or the poultry man to produce another one, because I am not the only one buying. Erotically, I want only businesses. They're also going to buy in large quantity, and these are bought it from a store where I can buy in large quantity. As against these, emiti kokora ile missing meta le mi jẹ láàárọ̀, oku méjì ní bíbá. Èmi fúnra mi láàárọ̀ mẹ́ta ni mo jẹ, ẹyin mẹ́ta mo fi mu oat. So the food inflation today in Nigeria is not going down because farmers cannot make it back to the farm. Farmers have not been able to make it back to the farm because of the negligence of the shithole country called Nigeria. And as you can see, as I was showing you one there, I have another bulk of, and the British are always proud of these. British white potato. These can be grown in Jos, Plateau State. They have the climate to grow these. Kilodeta wale grow because teba grow. Fulani send their cows that should be in ranching to take it out. All these is creating food inflation. Okay? Vegetable oil. Ororo. You need ororo or need epo? Koiki, alubosa mala la mama je. No. I le grow alubosa tiwa. We can literally have our own alubosa. Need latiwa. Dependent on the northern onions. We have the land. We have what it takes to grow all of these. So, according to the 1 year Tinubu's economic index, the food inflation went skyrocketing by 37.5%. Exchange rate. You might say Koiki, but not dollar nínú Nigeria. Kilo wá ń fà tí oúnjẹ ń wọ́n. No, you are using dollar to import goods worth $67 billion in 2022, 2 years ago. I think more data till last year. So, in 2022,
2 years ago, you imported the whole country 67 billion worth of goods. Out of that, wheat, tó fi ń ṣe so many things. Flour ni tó fi ń bake, right? By the time tó bá create flour ìtàn, this is a baking flour that you can use, self-raising flour. Wheat only, wheat ló fi ń ṣe. So nílẹ̀ Yorùbá lẹ́ni ní gbogbo state tí ẹ fi ń lọ sẹ́kọ̀ọ́, tẹ́ fẹ́ lọ máa wọ ọ̀kadà, tẹ́ fẹ́ lọ máa struggle, tẹ́ fẹ́ lọ ṣaṣẹ́wó, tẹ́ fẹ́ lọ máa jalè láti state míì, nínú state ẹ ó jẹ́ kí wọ́n jẹ́ farmer. Àwa máa wá ra wheat yẹn lọ́wọ́ ẹ̀. Nigeria spent less than about $430 million láti ìlú kan tó ń pè ní Latvia. Latvia gbogbo population wọn is not up to 3 million. Àwa ń ra wheat tí wọ́n sọ fún mi pé a lè gbìn nílẹ̀ Yorùbá kó wù ká wá convert ẹ̀ sí self-raising flour fáwọn bakeries, àwọn bakers, àwọn tó ń ṣe cake, àwọn tó ń ṣe puff, àwọn tó ń ṣe whatever. So you can see why dollar will continue to increase, because you are spending what you do not have to import. Your export, ìtẹ̀wátà síta, was 70 billion in the same year, 2022. So difference of 3 billion ni ó wà láàrin ìtẹ̀tà síta, and the major thing ìtẹ̀tà síta was the crude oil. Òun ló fún wa ní owó tó pọ̀ jù. So tó bá ń sọ pé but ìyá aláta no dollar. No, ìyá aláta ò care bóyá ọ̀nà dollar. It is already packed in the system. But inú bíbẹ̀ lẹ ti ń gbìn. No, in tó fi ń gbìn yẹn, majority of in tẹ́ fi ń gbìn nǹkan, you will still have to import it. You can see why the country will collapse. Ó dẹ̀ gbọ́dọ̀ collapse lágbára Jésù Kristi. This is a plain flour. Kí ló fi ń ṣe flour? Wheat ó wà lára tó fi ń ṣe. Òun ni the part of the major thing tó fi ń ṣe flour. So nílẹ̀ Yorùbá, kí ló dé tí a lè máa gbìn wheat? Ká wá sọ di flour. You can see that there is a big, massive problem. And that is why we are saying, are we sure we want to continue like this? Or we want to stop it? So that kò má máa wo ẹni tó wà nílùú òyìnbó gẹ́gẹ́ bí ẹni tó special. Tá bá lọ sí store, ó ní láti hoard sínú ilé bí olè. Wàá kọ̀ ra ìwọ̀nba tó need. But tó bá lọ sí Costco àbí àwọn Macro, o lè rà ní large quantity. But tó bá kọ̀ lọ sí Lidl, Asda, wàá kọ̀ ra ìwọ̀nba méjì mẹ́ta, because tó bá ti wò pé èyí tó ń jẹ nínú ilé ó ti fẹ́ tán. Èyí tá ń jẹ nínú ilé, wàá máa wọnú cupboard yẹn tó bá jẹ́ jáde gẹ́gẹ́ bí baálé ilé. Ìwọ náà baálé ilé nìyẹn. In tó ń jẹ́ kó máa struggle nínú Nàìjíríà, in ta fẹ́ fi stop ẹ̀, òun ni self-determination, Yorùbá nation. Sórí tó bá ti wọnú ilé ẹ pé oúnjẹ ti ń lọ́lẹ̀, responsibility ti ẹni gẹ́gẹ́ bí baálé ilé, ìdá kó fún ìyàwó ẹ lówó kó lọ rà á. Ṣé rántí pé a rí fídíò kan tí bàbá kan pín kinní fáwọn ìyá kọ̀ọ̀kan? Ó dẹ̀ sọ di bàbàrà. Ó bẹ̀rẹ̀ sí pín kinní. We saw the video. Gbogbo ala rí fídíò yẹn. Ó wá ń pín spaghetti. Ó ń pín fún ọ lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Spaghetti tó kàn máa wọ sínú store. Spaghetti nísìnyí. Gbogbo ta rà kò tó 50p. Again, tá bá lọ wò, kí ló fi ń ṣe spaghetti yìí? Wheat. The same product. You can see why the country will collapse. You can see why your dollar, tẹ́ ń fi Jésù tẹ́ fi ń parọ́ àtànábì, the dollar will be more than 3,000 to $1 kí Tinubu tó parí ìjọba ẹ̀. You will remember this video. Ẹ kọ́ ti bíbà ẹ rántí pé Koiki sọ pé dọ́là yẹn ó máa di 3,000 naira to $1. Koiki má sọ bẹ́ẹ̀ o favour wa tá wà nílé. No, èmi náà ní family nílé. It is not our fault. It is the system that does not have the production to produce what we need as Nigerians. That is if there's a country called Nigeria.
ìyẹn lọ bẹ́ẹ̀ torí pé gbogbo tí mo fi wọ̀nyí inú cupboard mo ti ń gbé jáde food inflation láti wà lórí ẹ o mílìkì o gbọ́dọ̀ máa ní mílìkì nínú ilé fresh máa wà tin milk máa wà sardine eléyìí onítòmátò ni oil base lélẹ́yìí a ní ní Ondo state bá ti ṣe gbọ́ èmi ò mọ̀ bọ̀ wọ́n ní Koiki ní Ondo state a ní omi tó lè produce ẹja tó máa supply gbogbo Africa now kí ló dé tí wọ́n make sure pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ondo ẹ máa lọ pẹja àwa kó lọ sí factory àwa produce àwa di sardine àwa jẹ tiwa ń bẹ̀ àtún export. Plum tomato Koiki tá bá ti gba Yorùbá nation kí la máa ṣe tomato torí gbogbo tomato tẹ́ ń jẹ wọ́n ní àpẹẹrẹ tomato lẹ́ni ó ti di 150,000 naira for a basket tomato. You can see why hunger is at home. Máa sọ pé dìplé kíyà tó jẹ mí apẹ díẹ̀ kíyà tó jẹ mí I should take some time to move forward. When Tinubu came to power, the dollar was at 461 naira 76 kobo. As of today, the dollar is 1,000 naira 479.64. It has gone up with 220.4% increase. Oil production and produce 1.18 million barrel per day. Nígbà yẹn lẹ́ni 1.28 million níbo ló wà. The GDP growth rate is 2.51. Nígbà tí Tinubu máa dé, ó ti wà ní 2.98%. Diesel ó wà ní 844.28 per litre. Ó ti di 1,415 naira per litre. Inflation rate nígbà tí Tinubu máa dé was 22.41%. Ó ti di 33.69%. Increase of 31%. Foreign reserve Nigeria ó ń depreciate ó ń lọ sílẹ̀ èyí tó yẹ kó lọ sókè kí ló máa jẹ́ kó lọ sókè ìtàbá produce síta fún wa ní dọ́là ó lè expect kí America kó dọ́là lé lọ́wọ́ nígbà tẹ́ ẹ̀tàn kankan fún wọn and the only thing ta tún tà òun ni crude oil wọ́n wá ń gbé crude oil yẹn lọ ìta tún export padà tá à ń gbé padà yes import is refined product ìyẹn ni wọ́n ṣe advice Dangote pé lọ́ọ́ kọ́ refinery ká tún fi gàba lé wọn lórí so that gbogbo epo tó ń bọ̀ láti Niger Delta wàá lè supply Dangote at a very cheaper rate àwa náà wọ́n bá wa refine ẹ̀ tó bá rò pé ọ̀fẹ́ ló máa ta fún yín kò mí pé price epo máa lọ́lẹ̀ lọ́kọ́ sílẹ̀. Public debt gbèsè Nàìjíríà ìran ọmọ wa máa san nínú ẹ̀ tá bá kúrò ní Nàìjíríà a máa gba tiwa níbẹ̀ ni a máa sọ bá ṣe fẹ́ san fáwọn tá a yáwó lọ́wọ́ ẹ̀ Sunic Bank Naxim Bank World Bank gbogbo àwọn tó yá Nàìjíríà lówó fi kọ́ wa lọ́rùn tó wá ń determine interest rate wa àwọn IMF àti World Bank olórí burúkú yẹn. Public debt wa kí Tinubu tó dé was 87.38 as of today ó ti lọ sí 97.34 trillion ó ti lọ sókè by 11.4%. Gbogbo tó ń fa ìdíwọ́ fún gbogbo Nigerians ni mo kàn ránkà yìí o. But tó bá dọ̀la nísìn Tinubu máa ṣíwèé báyìí nísìn ó máa lanu ẹ̀ gbàgà pẹ̀lú rọ́bà bàbàǹbà. A ní Nigeria is no longer bleeding. Jagaban ìrọ́pọ̀jù. Interest rate 18% ó ti wà ní 26.25%. Ó wá níbi ń pa ẹ́ it's not your fault. Kò ń ṣe pé wọ́n sàṣẹ́ anybody. Gọ́ọ̀mẹ̀ntì tó ti wẹ níbẹ̀ kí Tinubu tó dé PDP àtàwọn military olórí burúkú àwọn Babangida àwọn Gowon àwọn olè tó bá gbogbo ẹ̀ jẹ́ àti àgúrò sì gbogbo wọn pátápátá Ọlọ́run máa ṣe dájọ́ fún gbogbo yín èyí tó ti kú níbẹ̀ kò ní nísinmi níbi tó kú sí yẹn àwọn ọmọ wọn ní nísinmi bẹ́ẹ̀ ṣe fún wa nísinmi. So let's just go straight to the discussion torí àsìkò wa mo kí gbogbo alẹ́ nǹkan sí pa krọ́lẹ̀ àdẹ̀kú bójú ọjọ́ ṣe rí lẹ́nu èyí ṣì ní 28 oṣù karùn-ún ọdún 2024 aago 6 fi lọ́ọ̀lù mo kí yín bàbá mi Adéwòyè wọ́n ní this is an educative program. I am not fighting anybody at home. I don't have any problem with you. Our problem is not we. Our problem are those that did not factor our life and our future
for today. I am ma tún lé ọdún kan lágbára Ọlọ́run mo dẹ̀ máa lé ọdún kan ni a dẹ̀ lọ anywhere a máa dàgbà gbogbo yín mi máa bọ́lẹ̀ a máa dàgbà a máa dògbò gbogbo wọn ti dàgbà wọn ti dògbò kàkà kó sòtítọ́ wọ́n wá mú kẹ́lẹ́ wọ́n mú kòlò wọ́n mú kẹ́lẹ́ wọ́n mú kòlò wọ́n sọ wá bí bọ́ọ̀lù wá gbà báyìí instead of them to say that country yìí ó ti fà wá sẹ́yìn ó ti fún wa ní pains kò jẹ́ ká lọ síwájú. Nigeria, we have suffered as Yoruba people abominably. Àti ṣàlàyé abominably yẹn lọ wo program tí mo ṣe lóru èní. So ẹ jẹ́ kí n kà fún yín lẹ́ẹ̀kan sí quickly. Number 2 là ń dí pẹ̀lú títí dijọ́ Sunday. But then, since the time of Nigeria's independence in 1960, which is not too far, gbogbo independent in Nigeria kò tí pé 100 years fúnra rẹ̀ amalgamation ló pé 110 years a sì lè withdraw kúrò lára amalgamation yẹn ká padà síbi tí ìran wa wà tẹ́lẹ̀ òun ló dìjà láàrin àwa àtàwọn kan tó ní afẹ́ dàlúrú ṣé mi ni mo ní agbára láti dàlúrú àwọn tó ń dàlúrú ó ti fi wọ̀n báyìí nísìnyí pé inflation ibi tó ń pa gbogbo wa àti family tèmi àti family tiẹ̀ àwọn náà ni wọ́n ṣì wà ní power wọ́n kúrò látara military wọ́n kúrò látara military wọ́n wá kó agbádá wọ̀ wọ́n lọ gbé Buhari wá tó yẹ kí irú Buhari yẹn jẹ president pẹ̀lú in tó ṣe nígbà tó jẹ tó yọ Ṣàgàrí kó tó di pé ó lé Babangida náà tún gbé jáde wọ́n wá jọ ń jàgbà mọ́ra wọn lọ́wọ́ jàgbà níbí and eventually we saw the whole shenanigans of the military era gbogbo tí Awólọ́wọ̀ ṣe pátá wọ́n destroy it. What destroy every goddamn thing? Moke Daudu. When I love Mr. Koiki, thank you so much. Only Tinubu want to kill us. We need Yoruba nation. Koniri wapa, ama jade kuro nínú bẹ̀. Koniri wapa. The fault is not your parent. The fault is not you. The fault are the system that Africa nation. Farabale kagbabibai. Tori nasi kopupo. But then, the time of Nigeria's independence in 1960, our being part of Nigeria has been pulling us down. The Nigerian former colonial warlords, ma wo flaggy, ma wo bibai, sha ma wo flaggy. Tí bá ti sọ pé our colonial warlord, no pè ní British. Their citizens, we don't have problem. But government tí wọ́n àti àwọn ruler àjọ náà lọ́hùn. Àwọn ló dá wàhálà sílẹ̀ pẹ̀lú foundation of tó lé kalẹ̀ fún wa. The British laid in Nigeria the foundation of decline and failure by manipulating everything. Ẹni tó bá fẹ́ jalè a máa manipulate. Òpùrọ́ ló máa bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ nísìn. Tó bá máa tún fi dalẹ̀ á tún sọ nǹkan míì tó yàtọ̀ sí tó sọ fún ẹ. Òpùrọ́ nìyẹn. Wọ́n dẹ̀ ní ẹnu òpùrọ́ á máa ṣẹ̀jẹ̀. Ẹ̀kọ́ rí ẹ̀jẹ̀ lẹ́nu gbogbo wọn ni gbogbo àwọn olóṣèlú pátá olópùrọ́ ni wọ́n ẹ̀jẹ̀ ń bẹ lẹ́nu wọn wọ́n ti mẹ̀jẹ̀ àwọn ènìyàn wọ́n ò ní any sympathy fún wọn ìwọ ló kàn rò pé wọ́n ní sympathy fún ẹ ẹ̀jẹ̀ ni wọ́n mú blood sucking people ni wọ́n kàn lọ sí church nítorí pé àárí ẹ̀jẹ̀ yẹn bó tó bá lọ nú ẹ̀mí dáadáa Ọlọ́run á sọ fún ẹ pé eléyìí o ẹ̀jẹ̀ ló mú ìyẹn ni gbogbo àwọn wòlíì tó ń jáde àwọn àfáà tó ń jáde àwọn babaláwo wọn fẹ́ fi gbogbo ẹnu sọ pé o lè ṣèbí a gbọ́ pé ìkan ló create Boko Haram ẹ sọ fún wa ta ló create Boko Haram tó bá ń ṣe vice president tó lórí burúkú yín tó ń pè ní Shettima ó lè because ari tó jókòó pẹ̀lú terrorist tọ́jọ́ ń jẹ tọ́jọ́ mu wọ́n ní ẹnu òpùrọ́ á máa ṣẹ̀jẹ̀ òun làwọn olóṣèlú yín àwọn lọ́kọ́ bá gbogbo wa àtẹ̀mí àtiwọ́ àwọn lọ́rán gbogbo wa lọ sí exile àwọn lọ́rán wa lọ sí exile látara pé wọ́n ṣiṣẹ́ fáwọn olórí burúkú tí wọ́n lé foundation òfò fún wa ìwọ wá ń bẹ̀ mí jà èmi kọ́ ló yẹ kó bá jà àwọn tó yẹ kájọ bá jà ká béèrè ẹ̀tọ́ wa àwọn ni wọ́n ń darí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìn àtàwọn tó ti kú nu wọn tí wọ́n láǹfààní mẹ̀kúnnù tó ń ṣe bíbà tí wọ́n ní kú mọ́ níbo ni Burújí Kàṣámù wà lẹ́nìí níbo ni Akérédolú wà níbo ni Ajímọ̀bí wà ẹ ti gbàgbé tó náà wọn ni authority ṣó ṣe authority báyìí èmi á ní gbogbo intolúkálukú bá ṣe kí bàbá God kọjọ máa lọ yanjú ẹ̀ that's all I would say. The foundation of decline
failure by manipulating everything. Kódà the constitution tó gbélé wa lọ́wọ́ ká tó bẹ̀rẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ibi báyìí lọ ti drafted. Wọ́n pé the indigenous people, and we are not tribes, kì í ṣe tribes, ethnic indigenous people ni wá, olúkálùkù mọ ntí ó sọ rẹ̀ ká fi sọ pé ọmọ Yorùbá ni wá. Wọ́n lay foundation. Wọ́n lay foundation. Wọ́n create the constitution. Wọ́n deceive wa pẹ̀lú population census. Wọ́n sọ fún wa pé north ló ní numbers. Be careful, okay? Because I don't know what tó ń wá tó ń padà sẹ́yìn bí ilẹ̀kẹ̀ bí báyìí. I'm almost finishing. What create regional boundaries? Báwo lọmọ Yorùbá ṣe fẹ́ lọ sí Benin tó wá dàbẹ́ ni tó fẹ́ lọ sí Europe? Ṣé mọ̀ pé èmi ti gbàbẹ̀ kọjá rí? Nígbà tí mo ń travel, inú tó ń bí mi níjọ́ tí mo gbàbẹ̀ kọjá, wọ́n kàn calm me down pé kí ṣáà ṣe sùúrù. Because àti Nàìjíríà dé Benin, ó fẹ́ lè jọ ẹni tó fẹ́ gba American visa lọ. How many people knows that? Do you know that it's so difficult to go to Benin Republic from Nigeria? In tó ń pè ní boundaries nìyẹn. And then the last one, the pre-independent election, to establish the small Fulani nation in a position of unassailable dominance over Nigeria. They put the Fulani on top of us. And we are now struggling as the indigenous people. The Fulani are non-indigenous to Nigeria. They are the least educated people in Nigeria, and mostly a nomadic cattle herding people living in the wild. You might also say that about Koiki, but Fulani Kolondariwa, Nisi Tinubu Londariwa, I told you, is a weak element. Omba on shisheni. Àníyàn Tinubu ni pé òun máa débẹ̀ èmi lọ́kàn tẹ́ ẹ̀ bá fún mi ẹ̀rí bá ọmọ Yorùbá nation ti ń pariwo bàbá Akíntóyè àti gbogbo màá sọ fún wọn nísìnyí pé ó ti yá. So what tempo fún Tinubu kúdà ṣèjọba tiẹ̀ tán ṣèbí ọdún mẹ́rin ló ṣì ní àmọ́ bí a máa tẹ̀ fún ẹni ticket for the next one. Don't come and tell me Tinubu lọ́dún mẹ́jọ ọdún mẹ́rin ló ṣì ní àmọ́ tó fẹ́ ṣẹlẹ̀ ní 2027 gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀ gan kọ́nà ti Yorùbá kó ti kó sínú gbogbo ara wọn kó máa bára wọn jà kọ́nà lè fi àánú ẹ̀ kó jẹ́ ká tú kúrò nínú ìdí tí wọ́n dè wá mọ́ ìyẹn àwọn British. Tó o bá dẹ̀ gbọ́ tẹ́lẹ̀ rí Church of England bẹ́ẹ̀ ló gbọ́ lẹ́nu mi wọ́n wà involved in slave trade òwò ẹrú. Mo máa ń like láti máa sọ láti fi máa upset yín because Church of England náà rí i pé òwò ẹrú yìí dá jẹ́ ẹ máa lò ó ká fi build the foundation tiwọn. Wọ́n wá apologize but British ò tí apologize for the slave trade. And the last one, unable to understand the nature of a modern country. Kí ni Fulani fẹ́ understand? Wọ́n fẹ́ understand ni wọ́n sọ fún wọn láti jọ pé ẹ lọ ṣe ranching tó bá fẹ́ máa ṣiṣẹ́ màálù má fi màálù business tiẹ̀ má fi affect ẹlòmíì kò it doesn't have to be like that. In tó dìjà nìyẹn tó wá bẹ̀rẹ̀ sí ṣáwọn èèyàn ládàá lọ́wọ́. Tó bá ṣe kínní ìtàn ká ṣe kínní yẹn. Wá mú àdá tó bá gbọ́wọ́ sókè báyìí bàbá yẹn ní mo fẹ́ mú ìbọn mi ẹ rántí bàbá yẹn ó ní mo lè bọ́ sọmọ́ ó ti gé ọwọ́ mi ó tẹ̀ yà mí lẹ́nu ráhùn bàbá yẹn bẹ́ẹ̀ ní gbẹ̀tugbẹ̀tu àwọn ọmọ kéékèèké Fúlàní yọ sí wọn náà kúkú ń lo marabot rather bó tó yẹ káwọn bàbá yẹn ní nǹkan lọ́wọ́ àwọn ọmọ kéékèèké Fúlàní pàdé yín lọ́nà ẹ wá ní ẹsẹ̀ fẹ́ yọ̀bọ̀n ẹ kọ́kọ́ fi nǹkan àbí ègìbì àfẹ́ pò fọkàn tó máa tẹ̀ kọ́kọ́ wíìkì wọn mọ́lẹ̀ àwọn yẹn mú sọ̀ǹda bàbá yẹn ni mo fẹ́ fọwọ́ ẹ fẹ́ yọ ìbọn tẹ fi ń pẹ̀tù tó ń ṣe fire power wọ́n ṣàwọ̀ bàbá wálẹ̀ bàbá ni mo fẹ́ fọwọ́ kejì yọ ó tún ní ṣọwọ́ mi wálẹ̀ wọ́n sọ bàbá yẹn dáadọ́ nísìn àárí olóṣèlú kan kó lọ ra prosthetic hand ọmọ tán pè bẹ́ẹ̀ ọmọ kọ́tẹ̀ bá wa fún bàbá yẹn ní artificial hand artificial a mọ̀ pé original ó ti bá lọ ẹ sọ pé ó ti lọ kọ́tẹ̀ fún bàbá yẹn ní artificial kó máa gbé sọ́wọ́
ṣèbárí MP kan tó ṣẹ̀ dé padà sí parliament ní last week olówó náà máa fi wọn tá a bá ti ṣe software program ẹsẹ̀ àtọwọ́ wọ́n gé látara àìsàn kan tó ń pè ní sarcoidosis or something like that. Àìsàn burúkú ni tó bá mú èèyàn ó máa ń pààyàn ni. Wọ́n wá gbé artificial hand lé MP yẹn lọ́wọ́ nílùú ìní ọ̀rọ̀ last week Wednesday ní parliament kí ó ti lọ nísìn láti November lọ tí ń tọ́jú ẹ̀ ó ti wá fit padà nígbà tó máa dé trainers ló wọ̀ wọ́n ti gbé artificial legs ní ẹsẹ̀ méjèèjì ọwọ́ méjèèjì that means pé ọwọ́ àti ẹsẹ̀ méjèèjì wọ́n gé kó lè bá survive. Àwa máa ń sọ bí wà tẹ́ pé it's a big thing bàbá tó gé ọwọ́ ẹ̀ nísìn ó yẹ kó máa fi artificial hand kó wà lọ́wọ́ ẹ̀ kó sì lè máa feel pé irú bàbá yẹn nísìn ọlọ́mọ àìkí depression pa sínú ilé. Ìwọ wá ń sọ fún mi pé Nàìjíríà máa work. Ìyàwó mi ó ti wọlé dé ó ní ìdí sáfíìsì ìbíbà so ìtẹ́mi náà ṣe ká túnjọ pàdé nígbà tí Elédùmarè bá ní àtúpàdé eléyìí náà la ṣe ń treat a máa sọ títí dijọ́ Sunday lágbára Elédùmarè ká tó tún máa tẹ̀síwájú. Mo kí ọmọdé mo kí àgbàlagbà tó bá ṣe sọ pé Nàìjíríà máa work èmi ò bára wa jẹ́rí pé mo bú yín lẹ́nujọ́ mẹ́ta wọ́n ti sọ pé ká má bú yín ká fi yín sílẹ̀ but àwa olóṣèlú yẹn èpè á máa jáde fáwọn yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan so mo kí gbogbo alẹ́ nǹkan sí àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò tìrọ̀lẹ́ yìí Koikimedia bringing the world closer to your doorstep. Àdúrà wa gbà ó. Ask me a question, Mom. So you asked me a question and I'm not going